Ẹ̀kọ́ yàrá kẹta AEBAJIOGBE yàrá kẹyìn nínú yàrá kẹta òun ni a fẹ́ fi hàn wá lénìí. Báwo la ṣe ń lo àwọn àmì wa. Tí ẹ bá wo àwòrán tó wà níwájú yìí, ẹ máa rí pé àmì wà nísàlẹ̀, odù wà nísàlẹ̀. Tí ẹ bá wo àwòrán yìí, ẹ máa rí pé a ti lo àwọn àmì wa, àmì ìdánudúró, àmì ìsínu, gbogbo ẹ̀ a ti lò ó. Bí a ṣe ń yí àwọn AEBAJIOGBE sí ábídí, tí ẹ bá wò ó, a lo àmì òkè, a lo àmì ohùn ìsàlẹ̀, àmì ohùn òkè. Nínú àwọn àwòrán tẹ́ wò yìí, èmi náà ni Tolulase Oguntosin. Mo wá fi àwọn àmì wa hàn wá lénìí tí ó jẹ́ lílò tá a máa ń lò tá a bá ti ń kọ AEBAJIOGBE. Tòyìnbó la fi hàn yín lókè. Nísàlẹ̀ tí AEBAJIOGBE òun ló wà ní òkè yẹn. A kí yín púpọ̀. AEBAJIOGBE, àwọn àmì ìsínu, àmì ìdánudúró, àwọn àmì wọ̀nyẹn òun lẹ̀ ń wò ní kọ̀ọ̀kan yìí. Bí a ṣe ń lò wọ́n ní orí ìlà, ẹ máa rí àwọn ìlà tí ó wà ní àárín méjì fọ́nrán tí ẹ̀ ń wò yìí. Ẹ máa rí pé òkè ìlà yìí àti ìsàlẹ̀ ìlà yìí ó ní bí àwọn alphabet wa yẹn ṣe ń dúró sí orí ẹ̀. Àwọn àwòrán alphabet wa lódidi nílé. A ti fẹ́ fi àkókò yìí fi kọ́ wa bí a ó ṣe lo bá ṣe ń mọ àwọn ọ̀sẹ̀ àti oṣù ní inú AEBAJIOGBE. A lo a. Bá ṣe ń lo àwọn àmì yẹn, a fi máa lò wọ́n ní kọ̀ọ̀kan. Kẹ́ máa rí pé à ń lo àwọn àmì yẹn sínú àwọn ọ̀sẹ̀ yẹn láti fi mọ bí a ṣe ń lo àwọn àmì wa ni kò ní ń ṣe pẹ̀lú ọ̀sẹ̀ tí ẹ̀ ń wò yìí. Ẹ máa rí pé a kò lò, à ń lò ní kọ̀ọ̀kan. Ṣé ti rí báyẹn? Ṣé ti rí eléyìí náà? Bí a ṣe ń lo àwọn àmì wa ni. Báyìí ni bí a ṣe ń ka àwọn oṣù ní ilẹ̀ Yorùbá. Ṣẹrẹ nìyẹn o. Èrèlé, ẹrẹ̀nà, igbe, èbìbí, òkudù, agẹmọ, ògún, ọ̀wẹ̀wẹ̀, ọ̀wàrà, bélú, ọ̀pẹ. A fi ẹ̀kọ́ yìí a fi kọ́ wa bí a ṣe ń mọ oṣù wa ni nínú iṣẹ́ yàrá kẹta, ìkẹyìn yàrá kẹta. Èmi náà ni olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ sì ni tí ẹ bá wo àwọn àmì yìí, ẹ máa rí pé púpọ̀ nínú àwọn àmì wọ̀nyẹn la ti lò nínú àwọn àwòrán tí ẹ̀ ń wò yìí. Ẹ fi àwọn àwòrán yìí, iṣẹ́ yìí fi mọ bí a ṣe ń kọ AEBAJIOGBE pẹ̀lú àwọn àmì ìdánudúró àti àmì ìsíhùn, àmì ohùn òkè àti ohùn ìsàlẹ̀. Òun ni a fi hàn wá ní báyìí. Àmì ohùn mẹ́ta ni a máa ń lò nínú kíkọ́lẹ̀ ohùn Yorùbá. A máa ń lo àmì òkè, àmì ìsàlẹ̀. Ní àpẹẹrẹ, ẹ wo àwọn àmì yìí: do, re, mi. Ẹ máa rí pé do yẹn ti ábídí, ẹ máa ti rí do ti AEBAJIOGBE. Ní àpẹẹrẹ, ti ábídí òun ni ẹ rí yìí, ti AEBAJIOGBE òun ni ẹ wò yìí. Ẹ máa rí pé AEBAJIOGBE ń bẹ̀rẹ̀ láti ọwọ́ ọ̀tún, ábídí náà ń bẹ̀rẹ̀ láti ọwọ́ òsì. Álífábẹ́ẹ̀tì 9 ni wọ́n máa ń gba àmì ohùn nínú gbogbo álífábẹ́ẹ̀tì Oduduwa. Àwọn 9 náà ni ẹ̀ ń wò yìí nínú gbogbo álífábẹ́ẹ̀tì 25 ti álífábẹ́ẹ̀tì Oduduwa, álífábẹ́ẹ̀tì káàrọ̀-o-jíire. Àwọn kíkọ́lẹ̀ ohùn yìí ni wọ́n máa ń gba àmì ohùn òkè àbí àmì ohùn ìsàlẹ̀. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà ni ní àti mí máa ń gba àmì ohùn. Ní àpẹẹrẹ, ẹ wo àwọn àpẹẹrẹ tí ẹ̀ ń wò yìí. Iṣẹ́ yàrá kẹta ó dúró síbí. A ó tẹ̀síwájú, ṣùgbọ́n a ó sọ ìtàn díẹ̀ fún wa ní àìpẹ́ yìí. Bàbá wa kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ní Ifẹ̀ àti bàbá wa kábíyèsí Aláàfin Alára Àjìrò Olúgbọ́n Àrẹ̀sà àti Ọ̀ràngún Léìlá. A fàkókò yìí fi sọ ìtàn díẹ̀ fún wa nípa AEBAJIOGBE. AEBAJIOGBE kúrò láti Ilé Ifẹ̀ ní àsìkò tí ojú
Oduduwa fọ́ l'Ayébájọgbe kúrò ní Ilé Ifẹ̀ ni kò jẹ́ ohun tí wọ́n ń lò ní Ifẹ̀ mọ́ títí di àsìkò tí a fi rí ní Igbó Alálẹ̀, ibi tí ẹ ti rí tí a ti ń yà nǹkan sí ara ògiri yìí. Ìtàn tí a fẹ́ sọ fún wa ni wípé Ayébájọgbe kúrò láti ìlú kan tí à ń dá pè ní Egypt lénìí, ní ibi tí Oduduwa ti gbéra, tí ó ti ń múra ogun kan lọ léyìí tí kò rí ogun yẹn jà, ní kò fi lè padà sí orí ìtẹ́ mọ́, ló fi ń tẹ̀síwájú láti wá agbára lọ níbi tí bàbá rẹ̀ ti kúrò. Ká yà síbì kan nínú ìtàn yìí. Oduduwa dé sí Ifẹ̀ ní àsìkò kan nígbà ìwáṣẹ̀, nígbà tí ayé bẹ̀rẹ̀. Ìgbà tó di ẹ̀yìn ẹ̀kún omi, Oduduwa gbéra, ó lọ sí agbègbè kan láti lọ dẹ́kun ìwà ìbàjẹ́ àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀. Àsìkò yìí ni Oduduwa fi dúró sí ọ̀hún, ni kò fi padà mọ́. Ìgbà tọ́dún gorí ọdún láìmọye, ṣe mọ̀ pé àwọn ò kí ń kú nígbà yẹn, àwọn irúnmọlẹ̀ ni wọ́n, ní arọ èèyàn tán wá sílé ayé tí wọ́n bára wọn ní ara èèyàn. Bẹ́ẹ̀ sì ni ó sì tó àsìkò, Ọlọ́run bá sì fún wọn ní ẹ̀dá èyí tí wọ́n máa ṣe ọba lé lórí, àbí àwọn tí wọ́n máa jẹ́ adarí, àwọn là ń pè ní ọmọ ẹ̀dá Ádámọ̀. Lẹ́yìn ẹ̀kún omi, ìwà ìbàjẹ́ àwọn ọmọ ẹ̀dá Ádámọ̀ ló mú ọ̀rọ̀ ẹ̀kún omi wáyé, ló mú ohun tó mú Oduduwa gbéra láti lọ dẹ́kun ìwà ìbàjẹ́ wọn. Oduduwa dọ̀hún ni wọ́n fún ní orúkọ tuntun. Ní ọ̀hún, wọ́n sọ ní Lámúrúdu, ló di pé à ń pè ní Lámúrúdu. Ó tó àsìkò kan tí òun náà wá dẹni tí ó láti fi ayé sílẹ̀. Ó bímọ, torí wọ́n láti bímọ kó tó fi ilé ayé náà sílẹ̀ ni. Wọ́n bímọ, ọmọ náà ń jẹ́ Oduduwa. Wọ́n bímọ, ó ń jẹ́ Oduduwa. Ó ń jẹ́ Lámúrúdu, ó ń jẹ́ Lámúrúdu, ó ń jẹ́ Lámúrúdu. Ìgbà tó tó àsìkò kan, wọ́n sọ ìkan ní Oduduwa. Èyí tó sọ Oduduwa yìí, òun ni ó gbé iṣẹ́, ló gbéra nígbà tí òun fẹ́ lọ jagun, ni kò fi padà mọ́, ló fi dẹni tó dé ilé, ló fi gbé orúkọ tó gbé kúrò nílé, ló fi gbé padà wá sí Ifẹ̀. Ogun wo ló fẹ́ lọ jà? Ẹ máa gbọ́ nínú àwọn ìtàn míì. Ìlú wo ló fẹ́ lọ kógun jà? Kí ló dé tí ò wá jagun yẹn mọ́? Ẹ máa gbọ́ nínú àwọn ìtàn míì. Àmọ́ èyí tí a fẹ́ sọ fún yín níbí ni pé báwo ni Ayébájọgbe ṣe dé. Nígbà tí wọ́n gbéra, tán pínra wọn sí méjì, táwọn kan padà sílé, àsìkò yẹn ni Ayébájọgbe tí ẹ̀ ń kọ́ yìí. Àsìkò yẹn ni Ayébájọgbe di ohun tí Oduduwa fi hàn àwọn tí wọ́n jọ ń rìn. Bàbá rẹ̀ ló kọ́, bàbá rẹ̀ ló ṣe, bàbá rẹ̀ ló dálẹ̀, ló wá fi hàn. Ìyẹn ni pé Oduduwa ló ṣe, Oduduwa ló dálẹ̀, Oduduwa ló fi hàn Oduduwa, náà fi gbé wá sí Ilé Ifẹ̀ níkẹyìn. Ìtàn yẹn gùn níbẹ̀ yẹn, rí pé ó so mọ́ Olókun, ó so mọ́ Igbá, ó so mọ́ àwo, kó tó di pé Oduduwa padà wá dé sí Ifẹ̀. Ìgbà tó dé sí Ifẹ̀, ẹyẹ kan wà tí wọ́n máa ń lò, tó máa ń gbé ìròyìn láti ibì kan sí ibì kan, tó máa ń gbé láti Ifẹ̀ lọ sí ibi tí wọ́n ti kúrò. Ìgbà tó Oduduwa fọ́, ìgbà yẹn ni ẹyẹ yìí gba òmìnira. Ìgbà tí ẹyẹ yìí gba òmìnira, ó di ohun tí ìgbà tí wọ́n fẹ́ la ojú Oduduwa, tí wọ́n ní kíkan náà wọ́n lọ bu omi òkun wá. Tẹ́ bá wò, ẹ máa rí pé gbogbo wọn lọ, wọ́n kúrò nílé wọn ò dé. Tẹ́ bá wò ìtàn yẹn dáadáa, ẹ máa rí pé ìkan ló padà wá dé. Wọ́n ní pé ìyẹn ni pé ó wá dé orí omi òkun bù wá. Òun náà ń pè ní wá bùkún ní òní. Òun lọmọ tó wà nítòsí ilé ní àsìkò náà. Nígbà tó sì jẹun tó bu omi òkun tó dé, tán la ojú Oduduwa, Oduduwa fún ní ààyè kó kúrò ní Ifẹ̀, kó lọ tẹ̀dó síbòmíì látara àṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn. Kí la fẹ́ sọ ńbẹ̀ ni pé nígbà tí Oduduwa wá papòdà, tó lọ sí ọ̀run, tó padà sí ibi tó ti wá, tóun náà tó sì bí àwọn ọmọ kalẹ̀, tó sì ti fi ìkan náà ọmọ kalẹ̀ sí ìkan náà ọmọ ẹ̀ kó gbé ààyè rẹ̀, ni Ọwábùkún tó súnmọ́lé, òun lẹni tó padà wálé náà ọmọ ńgbà náà lọ́hùn, tí ó sì gbé Ifẹ̀. Lẹ́yìn ìgbà tó ṣe ètùtù gbogbo tán, tó sì gbé Ifẹ̀, tó fi ọmọ tí bàbá ní pé kó gbé ilé, ó dẹ̀ gbé síbẹ̀, ó padà sí ààyè rẹ̀ ní Iléṣà. Àsìkò tó ń padà yìí ló mú ohun tó mú Ayébájọgbe dé, ló mú wá. Kí ló mú Ayébájọgbe dé? Lára àwọn nǹkan tí bàbá ẹ̀ fi lẹ̀, tí bàbá ẹ̀ mú wá láti ọ̀run, òun ni idà ìṣẹ́gun, ọfà ìjagun, àti ohun tí a pè ní Ayébájọgbe lénìí. Òun ni àwọn nǹkan mẹ́ta àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ tó Oduduwa mú kúrò láti ọ̀run wá sí ilé ayé.
ẹ bá wo ẹ máa rí pé nígbà tí Ọwábùkún dé agbègbè kan, àwọn kan náà gbà á, àwọn ògbóni-mọdù lórí láti ara àwọn ògbóni-mọdù lórí nìmi ọmọ yín tí mo ti ń bá yín sọ̀rọ̀ ni mo ti jáde. Kí ló ṣẹlẹ̀ tó fi di pé AEBAJOGBE wá tọ́ sí àwọn ògbóni-mọdù lórí? Àwọn ọ̀mọ́ ní AEBAJOGBE ohun tí wọ́n mú dání yìí nǹkan agbára ni, òun ni wọ́n fi ta àwọn ògbóni-mọdù lórí, wọ́n fi ta wọ́n lọ́rẹ. Wọ́n fi ta wọ́n lọ́rẹ wípé oore tí wọ́n ṣe fún wọn, tí wọ́n fi gbà wọ́n, tí wọ́n fi àwọn sí ibi tí wọ́n wà táwọn fi ń jọba lórí wọn, ohun tí mo mú wá ni mo fi ta yín lọ́rẹ. Kìíní yẹn wá àgbàlagbà sí ló máa ń bọ́ sí, tí àwọn àgbàlagbà ilé. Ìgbà tó wá bọ́ sọ́wọ́ Ògúndùlú ní Iléṣà ńbí ni ìgbà tí Ògúndùlú náà fẹ́ lọ, ó bọ́ sọ́wọ́ ọmọ rẹ̀ Ọ̀yábíyì. Tẹ́ bá mọ ìtàn Ọ̀yábíyì dáadáa, jagunjagun lòun náà nílẹ̀ Káàárọ̀-o-jíire ní 17th century. Òun ni Ààrẹ Ọ̀nà Kakanfò kẹta tilẹ̀ Káàárọ̀-o-jíire. Agbára tó ń bẹ nínú kiní yìí, òun ló jogún ẹ̀. Igbó tí ẹ̀ ń wò yìí, inú igbó yìí, igi tí ẹ rí yìí, ọ̀rọ̀ ń bẹ nídìí igi yìí. Igi míì wà tẹ́ máa rí ní iwájú. Inú igbó tí a wà yìí, inú igbó yìí ni Ọ̀yábíyì wọlẹ̀ sí nígbà tó lo bí ọdún 300 láyé. Ibi tó wọlẹ̀ sí ni òun àti ìyàwó rẹ̀ Fákẹ́yẹ ọmọ Ọlọ́fin Ògúnfúnminíre. Nínú ìtàn tí a ń sọ fún wa yìí, ibi tí ẹ̀ ń wò yìí, ibẹ̀ la ti rí AEBAJOGBE. A ó máa tẹ̀síwájú ìtàn. Báwo la ṣe rí? Báwo ni AEBAJOGBE ṣe sọnù? Ẹ ti gbọ́ díẹ̀ nínú ìtàn tí a sọ fún yín. Báwo ná ṣe wá dá AEBAJOGBE sílẹ̀ gan? Kí ló fà á tí Odùduwà fi dá AEBAJOGBE sílẹ̀? Kí ló fà á táwọn ará Ifẹ̀ tó wà ní Ifẹ̀ tí wọ́n fi mọ̀ nípa AEBAJOGBE, tó jẹ́ pé àwọn díẹ̀ náà mọ̀ nípa AEBAJOGBE bí ilé Olúorogbo, ọ̀dọ̀ Akire, àwọn yẹn mọ̀ nípa AEBAJOGBE, wọ́n gbọ́ ìtàn nípa AEBAJOGBE ní Ifẹ̀. A ó tẹ̀síwájú ìtàn wa tí àsìkò bá tó. Inú igbó tí ẹ̀ ń wò yìí, tí ẹ bá wo ẹ máa rí pé a padà sídìí irúnmọlẹ̀ Ọ̀yábíyì. Ibi yìí là ń pè ní Igbó Alálẹ̀. Ohun tá a kọ yìí ni ilé Ọ̀yábíyì. A dẹ̀ kọ AEBAJOGBE Oduduwa, òun lẹ rí tí a kọ yìí pẹ̀lú alifábẹ́ẹ̀tì Oduduwa, AEBAJOGBE. Lọ́rọ̀ kan ṣá, gbogbo wa tí à ń kọ́ ẹ̀kọ́ AEBAJOGBE, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀kọ́ pàtàkì ni à ń kọ́. Ìtàn lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀ ó máa rí ní ọjọ́ iwájú. Ẹ má gbàgbé o, Ọwábùkún èyí tó wà lórí ìtẹ́ lọ́wọ́lọ́wọ́ tí a fi rí AEBAJOGBE, òun lẹ̀ ń rí pẹ̀lú Tolúlàṣẹ. Àwọn náà jẹ́rìí ìtàn yìí pé lóòótọ́ ni baba ńlá tàwọn fún àwọn ògbóni-mọdù ní nǹkan lóòótọ́. Odùduwà náà lẹ̀ ń wò yìí, àsíá wa, lógò wa leléyìí tí ẹ rí yìí. Odùduwà jẹ́ ẹ̀dá kan, bẹ́ẹ̀ sì ni ọmọ rẹ̀ lẹ rí yìí tí ó mú AEBAJOGBE wá sí Iléṣà àti Ìdàṣẹ́gun àtàwọn nǹkan míì. Ìyẹn Ọwábùkún, òun lẹ̀ ń wò yìí. Ìtàn yìí à ń dúró báyìí. A ó padà tẹ̀síwájú ní àṣẹ Olódùmarè nínú yàrá kẹrin. Ó dàbọ̀.